tó àwọn obìnrin sọ wá yín ènìyàn wa láti bí àná ìrìnàjò kan wà tá à ń rìn lọ́wọ́ lórí changing of environment òun ló jẹ́ kí fídíò yìí pẹ́ kó tó jáde wá sórí ìkànnì yìí ẹ má bínú sí wa tẹ́ bá dẹ́ pé kì í ṣe location tí màá ti ń ṣe fídíò lè ti rí possibility wà kí location á change lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó lè má jẹ́ bí gan particular la máa lò ó lè jẹ́ bòmíì ìwọ títorí pa látàárọ̀ àti ìwà sórí atẹ́gùn láti sọ̀rọ̀ ìdí nìyẹn tó fi dábẹ́ pé àìkíní yẹn ò tí ì balance dáadáa bá ṣe fẹ́ ṣùgbọ́n lágbára Ọlọ́run ọba yóò balance lágbára lọ́wọ́ Elédùmarè ọba ògógó ọba àjíkí ọba Afẹ́nifẹ́re ọba àjùwà pé agbẹnimọ́dẹ̀yìn afúniwọ́n ṣèrègùn ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ ọgbàgbà tí gbára àdúgbò agbọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ náà fìn ìbà dágbọ́gbọ́ bàbá kókó èrò àkàtàpá bàbá lọ́sùn aṣọ mẹ́ẹ̀ẹ́dógún báyìí lásọ sàpọ̀nà yémiyémi ń gbéke ọgọgọ rúmọrúmọ apanimọ́ àgún olókìkí òru ìbà lọ́wọ́ ya ti dìímọ̀jẹ̀ èèyàn ajẹrun òru ajẹ̀dọ̀ èèyàn mọ́bì ìbà láàlú ògiri òkú dọwọ́ rẹ o ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ ìlú tá a wà lónìí ìbà lọ́wọ́ èyí tẹ kọ́kọ́ jẹ obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gbá lu ilẹ̀ ìlú yìí lónìí ìbà yín o ìbà yín ọkùnrin àkọ́kọ́ tẹ kọ́kọ́ tulẹ̀ ìlú yìí ẹjọ́ ojú wa ṣe lórí ọ̀rọ̀ atótónu ilé tá à ń bá bọ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórí ọ̀rọ̀ Amẹ́ríkà ń bọ̀ wá ja Nàìjíríà lógun lórí ọ̀rọ̀ bílù tírí pàápàá jùlọ pòfẹ́sọ̀ kan wà ọmọ bíbí ilẹ̀ ìlú Haúsá ni wọ́n ń pè ní pòfẹ́sọ̀ Pàtámì ara àwọn tó ti ṣiṣẹ́ pẹ̀lú bàbá Buhari ní last dispensation ni ọkùnrin tá à ń sọ yìí nínú gbogbo nǹkan tá à ń sọ ní òun nìkan lákòókò yìí ló jáde tó sọ òdodo ọ̀rọ̀ bí nǹkan ṣe rí láti 2014 tó bẹ̀rẹ̀ sí ní spẹ́ẹ̀lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan títí tó fi dàkókò tá a wà yìí òun nìkan ọkùnrin yìí sọ̀rọ̀ ó dẹ̀ fa kòmó òkun yọ àwọn tí wọ́n jẹ́ ìran Haúsá àti Fúlàní wọ́n ń defend ìlú wọn wọn ò fẹ́ káṣírí gbogbo bí nǹkan ṣe ń lọ wọn ò fẹ́ kó hàn síta ṣùgbọ́n ní géèmù kan tó máa ń play tí mo fẹ́ kẹ́yìn èèyàn rí kẹ́ lọ dìmú wọ́n máa ń fẹ́ mú Yorùbá mára tó bá ti dibi pé wọ́n fẹ́ ojú fẹ́ tì wọ́n wà dúró Yorùbá mára wọ́n tì í bó dànù wọ́n mọ̀ṣẹ̀lú ṣe gan ṣùgbọ́n nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórílẹ̀‐èdè ẹ̀yà mẹ́ta ni ẹ̀yà òkè ọya ẹ̀yà ìwọ̀ oòrùn àwa méjìlá wà níwọ̀ oòrùn ní east and west àwọn tí easterner àwọn ọmọ bó ṣe ń rìnrìn àjò tiwọn gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ yóò ju divide and rule náà lọ divide and rule tá à ti ń pariwo láti ẹjọ́ yìí káwọn kan ó dápá ibì kan káwọn wò pé tẹ bá fẹ́ gain access àwọn ará bí àfi kẹ́ dà wọ́n rú látòkè kẹ́ lè rojú rí àwọn ti sàlẹ̀ òun lọmọ nǹkan tó wà nílẹ̀ ń sìn Yorùbá ló ní láti ronú torí àwọn náà fẹ́ fi play game yẹn wọ́n fẹ́ fi ẹ̀yà Yorùbá play game but ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ aráàlú a lè má mọ̀ àwọn olóṣèlú mọ̀ pé game làwọn ń play lọ́wọ́ Pàtámì sọ̀rọ̀ nígbà tí Pàtámì sọ̀rọ̀ ó tú àṣírí gbogbo bí kíní ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ bọ̀ láti 2014 màá ṣàfihàn rẹ̀ fídíò yìí kò ṣe fídíò tó máa gùn púpọ̀ lọ títí torí pé àyè tí mo ti ń ṣe kò tí ì jọ àyè tí a máa ń lò látẹ̀yìnwá so eléyìí ló mú mi máa jẹ́ kí mi gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mo fẹ́ kẹ́ rí two side of the coin bó ṣe rí pé ẹ̀rí pé méjèèjì ò jọra wọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn Pàtámì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ní 2014 pé right tí Amẹ́ríkà ní láti intervene nínú crisis Nàìjíríà pé Chinese kan lo ògbójú ni ta ni o mọ̀ pé China àwọn gan wà ní àwọn tó ń gbésùnmọ̀ mi lórílẹ̀ Nàìjíríà
màá fi fídíò síta sìn yẹn rí mo fẹ́ kẹ́ gbọ́ títí Pàtàmì dáadáa Professor Pàtàmì mo fẹ́ kẹ́ gbọ́ ó wà lára àwọn mínísítà láyé bàbá Buhari tó lákàkì tó dẹ̀ lẹ́nu bẹ̀ nílẹ̀ Haúsá àwọn èèyàn máa ń gbọ́rọ̀ sí lẹ́nu gan ẹ gbọ́ nǹkan tí Pàtàmì sọ. I want you to watch this video. I want you to pay attention to details in this video. In fact, in 2014, Nigerian opposition party, then the APC, were in the White House seeking for the same help on the same Christian genocide as a fallout of the Chibok Girls. This is established. The second thing again is that even most recently, we acquired $346 million worth of weaponry from the US, and we are trying to send our military personnel to go and train as a factor of diplomatic relationship between Nigeria and the US. And the US has been consistently, in addition to other partners, listed as supporting countries to help us in eradication of terrorism. And don't forget, it is a United Nations Convention on Counterterrorism that empowers the United States to become the global front or focal point in fighting against terrorism. And wherever a word terrorism was defined in a given area, that means US have right to protect. They call it the responsibility to protect R2P. They have right to invoke that R2P to get into that country and destroy that terrorism. Yeah. So what we should show in our own case in Nigeria is that we should show commitment and willingness to partner to eliminate the threat of terrorism, not completely condemn a hand that is coming to help us and then put a motion forward. We can negotiate with them. We can tell them, give us the weapons responsibly. We can discuss with them and acknowledge that this genocide is taking place. Yes, they say Christian genocide. Now we can justify to them that, look, it's not only genocide, it's not only Christians, Muslims also are affected. But do you agree with the categorization that it's a genocide? I actually, when I look at the damages, when you look at the total number of the people that have been killed over time in Nigeria, and they are killed defenseless in villages, sleeping in their homes, then what can you call this, for God's sake? You think there's a genocide? I think it's actually pure genocide, because you just come and kill people, just like that. And this thing has been happening. Several villages in Katsina destroyed. Several villages in Sokoto gone. Several villages in Zamfara. Every. Tẹ́ bá wo àlàyé Pàtàmì yẹn mo fẹ́ kẹ́ wo àwọn kókó yẹn tí ò bá gbọ́ àlàyé yẹn dáadáa kẹ́ tó rẹ́nu ẹ fast ẹ̀ tó máa ń fún yàrá sọ̀rọ̀ ni ẹ̀ tó gbọ́ dáadáa kẹ́ lè gbọ́ àwọn àlàyé yẹn dáadáa. Ọmọbìnrin kan tó jẹ́ ẹ̀yà Haúsá òun náà wá jáde wá àtàdáni fídíò tí ń fly káàkiri ó wá bẹ̀rẹ̀ sí ní drag Yorùbá sọ́dọ̀ wípé kí lójú ò tí ì rírí ṣe bí Yorùbá nìyẹn tó jẹ́ pé wọ́n ń wà accommodating wọ́n ṣe gbá wọ́n ṣàwo ẹ̀ẹ́rì bí tó ti mú sí Yorùbá lórí gan wọ́n mọ̀ pé orí yóò máa wú lérí àyẹn ibi tí mò ń drag yín lọ nínú kéèsì mo mọ̀ pé orí yín máa wú ń bẹ̀ pé ọ̀gbẹ́ni gúdù gan ọmọbìnrin sọ̀rọ̀ meanwhile bó ṣe ta bàbá wa jẹ láti gbà yẹn lọmọ náà tó bẹ̀rẹ̀ yẹn ẹ ti máa pé political system ló ń lò láti fi drag Yorùbá into the problem ó wá fèsì Ìgbò ó bẹ̀rẹ̀ sí ní làbáàsì wọn pé kí ni Ìgbò import náà kí ni ìwúlò wọn pé tí Ìgbò bá fẹ́ lọ kí Ìgbò máa lọ pé kí ni advantage pa wà pẹ̀lú Ìgbò pé Ìgbò jẹ́ pé fake drug fake things náà import wọlé sí Nàìjíríà tí wọ́n máa sọ pé àwọn ṣe nǹkan dáadáa àwọn làwọn mọgbá àwọn làwọn máa wo pé kí ni àǹfààní Ìgbò ó drag Ìgbò to the extent that ẹ lọ máa jẹ́ kí ẹ rí fídíò yẹn náà òun náà bọ́lẹ̀ sórí kan ní tẹ́ máa rí torí ẹ̀mí ìfẹ́ kí fídíò yìí kó lọ títí kẹ́ lè bá gbádùn àwọn àlàyé tó wáyé nínú fídíò yẹn ẹ wá fi compare méjèèjì ẹnìkan accept pé táwọn ń ṣe lọ́dọ̀ àwọn ò dáa ẹnìkan sọ pé táwọn ṣe àwọn máa pé ò dáa ṣùgbọ́n àwọn bá wọn ṣe rí inú àwọn gbà àmọ́ gba ara wa lálé àmọ́ accommodate ara wa ni a gbọ́dọ̀ tolerate ara wa náà wọ́n wá ń drag Yorùbá tó pé ẹ ti fẹ́ gbẹ̀mí gbogbo wa tán ẹ̀ wá ń drag àwọn náà into that matter pé Yorùbá wà accommodating pé tó wá jẹ́ pé Ìgbò ni pé ṣé Dangote lè ní opportunity láti ní business tó tóbi tó báyẹn ní ilẹ̀ Yorùbá pé kí Yorùbá wá jẹ́ ẹ̀kan tó pé kò wá accommodating ni ṣé Dangote bá nínú nǹkan tó ẹ lọ gbọ́ kẹ́gbọ́n nǹkan tí lédi yẹn náà sọ nípa ìrìnyanran Yorùbá meanwhile bó ṣe máa ń mú àwọn bàbá wa ló mú gọ̀ láti ilẹ̀ wá nìyẹn tá bá ti lè mú sí wọn lórí tí wọ́n fi bí change kéékèèké tọ́ wọn lọ́wọ́ àwọn náà gọ̀ pé yẹn dáadáa làwọn pé àtàwọn Haúsá ti yẹ bá pé yẹn dáadáa làwọn irú ẹ̀ ló ṣe bàbá Bọ́lá Ahmed Tinubu ojú kòkòrò olójú kòkòrò náà ń pè ní ojú kòkòrò ẹni tó ní ojú tójú rẹ̀ kì í kú lára nǹkan
kí ni bàbá Bọ́lá Ahmed ní kí ló fẹ́ nílé ayé ẹ̀ tí ò ní níbi tí Ọlọ́run kẹ́ bàbá Bọ́lá Ahmed dìde tó bá ní gbogbo ilẹ̀ Yorùbá òun mo fẹ́ rán yín iṣẹ́ gbogbo wa látẹ̀tẹ̀ láti gbọ́ níbi tí Ọlọ́run fún ní ọládé tá a dẹ̀ ń listen sí ṣùgbọ́n ó sì ń rí nǹkan kan bí ìgbà tí ò tí ì jẹ́ èèyàn tí ò bá rú lórílẹ̀‐èdè Nàìjíríà náà orílẹ̀‐èdè Nàìjíríà ló rú lù báyìí tí gbogbo nǹkan rí jákujàku gbogbo iṣẹ́ tó ṣe wá látẹ̀yìn sáyé ò mọ ìyẹ̀wò báyìí sí pé sóun ló ṣiṣẹ́ yẹn tòótọ́ ìjọ mọ̀ ń pa òṣèlú àti rí ẹ̀kan tó kọ̀ǹdẹ́ẹ̀mẹ̀ tó ní bàbá Bọ́lá Ahmed Tinubu ó ní òun mọ̀ ń pa òṣèlú pé kéde bàbá Bọ́lá Ahmed mọ̀ àti rí ẹ̀yàn tó sọ kí n tó bọ́ sínú ibẹ̀ yẹn ẹgbọ́n nǹkan tí lédi yìí kọ́kọ́ fẹnu ara ẹ̀ sọ́nà nípa ètò òṣèlú nípa bí Yorùbá ṣe wà accommodating tó jẹ́ pé àwa ìsọpọ́ọ̀tì Fúlàní àtàwùsá ẹ̀gbọ́rọ̀ wọn. Biafras want to go, Biafras wants to go. What are you waiting for? What are you waiting for? Have 5 of your states in this country. Lead by example. Leave those shops of yours, leave those buildings of yours. Go back to your state and start developing it. If you are serious. Develop your state, develop your political system. Stand today and get people in the House of Representatives who would hear your voice and see if every Nigerian will not let you go. What benefit are you to us? You only leech on us in this country. We from the northern Nigeria can boldly say we have gained something from the southwestern part of Nigeria and the south-south. We collectively, Dangote today is established in northern middle belt of this country in Kogi State and is also established in Lagos. That is mutual benefit. When it comes to political movement, we from the north unite. Even when Tinubu's people did not vote him, the northerners vote until Tinubu could find himself in power today. We allow the people from the north, from the south, to come to our state and invest freely. We allow them for growth. Of course, we do have conflicts once in a while, but the fact and the statistics of reality is here. Come and see them all over our places. Doing fine, doing well, establishing themselves, houses, schools, and all that. People from the southwest. We provide food. We provide food. We are the leaders in terms of agriculture in this nation. We provide food and we take it to the west. And the south, majority of the food that's consumed in this nation comes from north. I want to ask a question. What is you people's benefit? What is it about you that if you go today, we're going to miss? What is it about you we're going to miss? Is it your importation business that involves so much exploitation? Is that what a Hausa man cannot do or a Yoruba man cannot do? I want to ask you a question. Do you have oil? You don't. It is the South and the Niger Delta area that have oil. And they don't even give us headache like the way you do. They cooperate with us. They do everything with us. What is you people's problem? What you talk about because your resources. What resources do you have? You've been leeching off of everyone. If the Yorubas are talking, if the Niger Deltas are talking, yes, we can hear, but not you guys. What do you have to offer to Nigeria that we cannot offer ourselves? Okay, let's say we feed this country, yes, because of our flat lands, because of our agricultural prowess. You decide, okay, we'll stop feeding, we are going to feed the rest of the country. Can you do that? Can you, for example, do what the Yorubas are doing? Can you give us what the Yorubas are giving us? What are you giving us except what destroys our economy, which is importation? What are you giving us? So what's actually your pride? What is it? Because you have not found somebody who tells you the truth. What is your pride in this country? What is your pride? The fact that you leech off other people? The fact that we allow you to buy lands in our areas? Allow you to establish businesses that you grow out of it? And yet you're even too afraid to go back to your states. And yet you keep making noise every single day. If you are proud of who you are, start making your move now. Start making your move now. It's not about just disturbing everybody with noise and making fun up and down the place. See, it's about to go down. It's getting more serious every day. It's getting more serious every day. If you think you're going to creep up into the division of this country, we've gotten to know who you guys truly are. We're going to deal with it. We might not be able to deal with America fully, but you see those ones at home, you are an assignment we have put in our front. Tẹ́ bá gbọ́ kí tí lédi yẹn sọ dáadáa, ẹ rí pé lédi yẹn ìgbàgbọ́ tó ní pẹ̀lú Yorùbá, wọ́n bí lè pé Yorùbá weak pàgọ́. Gbogbo nǹkan tó sọ yẹn pátápátá àgọ̀ ló fi lọ Yorùbá mẹ́ àgọ̀. Wípé ìran Yorùbá o. Àwa tá a gbọ́ ọ̀rọ̀ yẹn lágbọ́yé la wá rí wípé wọ́n ti mú wa lómùgọ̀ ọjọ́ ti pẹ́. Bọ̀ púpọ̀ náà àwọn èèyàn kan ò rí bó mú wa lómùgọ̀ mo rí àwọn èèyàn tá ń pèsè pé gbogbo ààrẹ nítorí pé ó ń là bá sí ìbò. Òwe Yorùbá kan dẹ̀ sọ pé ikú tó máa ń pojú gbà ẹni òwe ní ń pa fún ni. Ṣé ẹni báwọn Ìgbò ṣe ń ṣe tí wọ́n ń bọ́ lọ díẹ̀díẹ̀ nìyẹn. Pálapàla wókòwòkó ìtàn lọ́nu Ìgbò padà dá dúró. Ó sọ débi pé tí Ìgbò bá fẹ́ lọ lé ní àwọn arẹ́dì láti fi mọ́lẹ̀ kan mọ́ lọ pé kí ni Ìgbò ní. Níbi tí lédi yẹn sọ dé. So torí pé Yorùbá ní nǹkan nífẹ̀ẹ́ láti Yorùbá sọ́dọ̀ tiwọn pé àwọn akókó gan tiwa
á gbé nǹkan tiwa tá a ní á gbélé fáwọn táwọn máa jẹ irú ẹ̀ ní bàbá Bọ́lá Ahmed náà ní ń play là ń sọ fún wọn gbogbo àti wọn ò gbà tó bá tẹ̀ jẹ́ pé ibi tó rí àwọn èèyàn ti pín lẹ́ ti ṣèjọba à ní ìjọba àwọn olórí gbogbo ló ṣe ìjọba àwọn tó rí wọn ò pé lẹ́wà kàkún bàbàrà àwọn tó fẹ́ pé IQ wọn lò bàjẹ́ ṣé bí ìyá ṣe máa ń ronú nìyẹn kí ìpànìyàn sáyé ó ní ìtẹ̀síwájú ìrìn àjò ayé àwọn ìran yẹn ni bàbá Bọ́lá Ahmed wọn họ́nà wọn rí wọn bí èèyàn gidi torí ẹ̀ kíní yẹn ó léwu fọ́jọ́ lálẹ́ Yorùbá ó léwu gidi gan ẹ má jẹ́ kí sweetman sí lédi yẹn lò tí fi ń drag Yorùbá pé àwa wà àkọmọdé àṣẹ kéde kan ẹ má jẹ́ kó mú yín o tẹ́ bá listing sí wọn wàhálà ẹ wọ páńpẹ́ nìyẹn páńpẹ́ ẹlẹ́ẹ̀kejì tá a dẹ̀ ní mọ́jọ́ tá a tún máa bọ́ ń bẹ̀ torí ẹ̀ ló jẹ́ kí n sáré mú fídíò short video yìí wá kíkẹ́ gbọ́n nǹkan tí lédi yẹn sọ ẹ̀yin ènìyàn mi èmi ní ti yín tòótọ́ títí tá a fi máa padà pàdé lórí ìkànnì yìí fún àkọ́tún ètò Bàbá Àṣà.